Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ní abúlé kékeré kan tí à ń pè ní Ilé Omi, Tádé àti Kòfó jẹ́ ọ̀rẹ́ méjì tí wọ́n dàbí ọmọ ìyá. Níbikíbi tí ẹ bá ti rí ọ̀kan, dájúdájú ẹ ó rí èkejì níbẹ̀. Wọ́n ń ṣeré papọ̀, wọ́n ń rẹ́rìn-ín papọ̀, kódà èròǹgbà wọn fún ọjọ́ iwájú ò jọ ara wọn. Ṣùgbọ́n ní inú ọkàn wọn, ohun kan ń yí padà díẹ̀díẹ̀ bí omi tí ń bẹ̀rẹ̀ sí yọ lábẹ́ kùrukùru. Yorùbá bọ̀ wọ́n ní bífẹ̀ẹ́ bá jọra nìfẹ́ ń dọ̀rẹ́. Tó ní ọjọ́ kan, bàbá àgbà arìnrìn àjò kan wọ inú abúlé. Ó mú òkúta dúdú kan tó ń tan ìmọ́lẹ̀ bí òṣùpá ọ̀gànjọ́ òru lọ́wọ́. Ó na òkúta ọ̀hún sókè. Ó ní òkúta yìí yóò fún ẹni tí ó ní ọkàn mímọ́ àti ìwà rere ní ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. Tádé àti Kòfó wọ́n wojú ara wọn. Èrò tó sọ sí ọkàn àwọn méjèèjì ni wípé tèmi ló gbọ́dọ̀ jẹ́. Bàbá àgbà arìnrìn àjò náà ó bẹ̀ wọ́n. Ó ní kí wọ́n ràn òun lọ́wọ́ rékọjá aginjù. Ó ní ẹni tó bá hùwà akíkanjú jùlọ ni yóò gba òkúta ọ̀hún. Níhìn-ín ni ìrìn àjò ọ̀rẹ́ méjì ló ti bẹ̀rẹ̀. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ohun tí inú bá fẹ́ lójú máa ń tọ̀. Tó àwọn méjèèjì gbà láti bá bàbá àgbà arìnrìn àjò yìí rékọjá aginjù. Bí wọ́n ṣe ń lọ, afẹ́fẹ́ ń gbá yí nínú aginjù, ẹyẹ ń ké, bẹ́ẹ̀ ni ẹ̀ka igi ń rọ́ kẹ̀kẹ́. Tádé ń rìn lọ níwájú, ó ń lọ pẹ̀lú ìgboyà. Kòfó ń bọ̀ lẹ́yìn rẹ̀, bẹ́ẹ̀ ni Kòfó ń ro èrò oríṣiríṣi nínú ọkàn rẹ̀. Báwo ni yóò ṣe jẹ́ pé Tádé ni yóò gba òkúta yìí? Èmi lòkúta ìtọ́ sí, èmi ló yẹ. Bí ò tilẹ̀ wí ohunkóhun jáde, odò ikùn rẹ̀ ti kún fún wọ̀bìà àti ìmọ̀tara ẹni nìkan. Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní inú ni bàbá àrùn, bó bá wọlé tán ó nira láti lé jáde. Bí wọ́n ṣe ń rìn lọ nínú aginjù, wọ́n dé orí afárá onígi kan tó ń rọ̀ dẹ̀dẹ̀, tó sì ga lórí àfonífojì tí kò ní pẹ̀kun. Bàbá àgbà arìnrìn àjò náà kọ́kọ́ bọ́ sórí afárá. Kò pẹ́ ní ohun kan dún kàkàrà. Afárá ọ̀hún já ní abẹ́ ẹsẹ̀ rẹ̀. Láì síyèméjì, Tádé rìn síwájú láti ran bàbá àgbà yìí lọ́wọ́ kó má bàa já sínú ọ̀gbun yìí. Ẹsẹ̀ Tádé yẹ̀ gẹ̀rẹ̀, àwọn ìka rẹ̀ ń gbọ̀n. Kòfó dúró sẹ́yìn, ojú rẹ̀ kún fún ìwòran ìkà. Afárá já, bàbá àgbà arìnrìn àjò náà ṣubú. Tádé ó fà á sílẹ̀, ọwọ́ rẹ̀ ń mì. Lọ́gán ni Tádé kígbe, Kòfó, jọ̀ọ́ ràn wá lọ́wọ́. Kòfó sáré síwájú, ṣùgbọ́n èrò búburú sọ ní ọkàn rẹ̀ wípé àkókò mi nìyí, jẹ́ n lò ó. Kòfó fi ọwọ́ rọ Tádé kúrò ní etí afárá. Kàkà kó fà á gòkè. Inú ọmọ ẹ̀dá jìn. Ìṣe ló ti Tádé sínú ọ̀gbun àìnísàlẹ̀ yìí. Tádé ṣubú. Igbó wà nídákẹ́rọ́rọ́. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹni agbójú okùn lé kò jẹ́ ẹni àgbà. Tó bàbá àgbà arìnrìn àjò yìí wo Kòfó pẹ̀lú ìbànújẹ́. Kò sọ ohunkóhun. Ó kàn fi òkúta dúdú náà lé lọ́wọ́. Ó ní kó máa lọ. Kòfó di òkúta yìí mú ṣinṣin, ṣùgbọ́n kàkà kó kún fún ayọ̀, ìṣe ni ọkàn rẹ̀ wúwo fún ìbànújẹ́. Ní alẹ́ ọjọ́ yìí, òkúta náà bẹ̀rẹ̀ sí ní ràn, bẹ́ẹ̀ ló ń mọ́lẹ̀ sí. Bẹ́ẹ̀ ni ohùn kan ti ara òkúta yìí jáde tó ń wí pé ohun tá a bá fi èké àti ọ̀dàlẹ̀ gbà yóò di ẹrù bó ti wù kó pẹ́ tó. Padà kí o lọ dojúkọ òtítọ́.
ìbẹ̀rùbojo mú Kòfó lójú ẹsẹ̀. Òkúta náà yí gbirigbiri padà sí ọ̀dọ̀ Kòfó bó tilẹ̀ jẹ́ pé ó jù ú nù ní kíákíá. Àwọn àgbà bọ̀ wọ́n ní èké kì í pẹ́, nítorí pé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí òun ni òótọ́ ó bá a. Láàárọ̀ kùtùkùtù ọjọ́ kejì, Kòfó padà sí àfonífojì ibi tó ti ti Tádé ṣubú. Nínú ọkàn rẹ̀, ohun tí ó rò láti rí ni òjìji lásán. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu rẹ̀, ó rí Tádé tó jókòó ní abẹ́ igi ńlá kan. Ó wà láàyè, ó mí. Tádé wò ó ní ojú, ọkàn rẹ̀ sì kún fún ìbànújẹ́. Kòfó ṣubú sí orí eékún rẹ̀, ó bẹ̀rẹ̀ sí sunkún. Pẹ̀lú omijé, ó jẹ́wọ́ fún Tádé wípé òun ni òun tì í sínú ọ̀gbun yìí. Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní kúrọ́ níyì, ẹ̀tẹ́ ní mú wá. Sòótọ́ kó o kú, ó sàn ju kó o parọ́ kó o wà láàyè lọ. Tádé ò sọ ohunkóhun. Ó wo òkúta yìí lọ́wọ́ Kòfó. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni òkúta náà fọ́, ó sì di erùpẹ̀. Bàbá àgbà arìnrìn àjò náà ó farahàn lẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ló gbóhùn sókè ló sọ pé kò sí agbára àlùpàídà kankan nínú òkúta yìí. Inú kan yín gan-an ni agbára, oníbẹ̀ ni agbára wà. Ìgboyà àti òtítọ́ ó sàn ju wọ̀bìà lọ. Kòfó nu omijé ojú rẹ̀ nù, ó tọrọ àforíjì lọ́wọ́ Tádé. Bẹ́ẹ̀ ni Tádé sọ pé mo ti dáríjì ọ́, ṣùgbọ́n iyán òtítọ́ àti àfọkàntán láàrin èmi àti ẹ ó ti di àtúngún. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ìgbọ̀nsẹ̀ kíún létí àwo gbẹ̀gìrì, àní ká nù kú ò ká máa jẹun lọ. Ṣé bójú bá kú ò, ọkàn á lè kú òun bẹ̀ bí? Tó, àwọn méjèèjì bẹ̀rẹ̀ ìrìn àjò wọn padà sí abúlé, ṣùgbọ́n kì í ṣe bí ọ̀rẹ́ tí wọ́n jẹ́ tẹ́lẹ̀ mọ́. Wọ́n ń lọ gẹ́gẹ́ bí ẹ̀mí méjì tó ṣẹ̀ṣẹ̀ kọ́ ẹ̀kọ́ òtítọ́. Okùn ọ̀rẹ́ yí lóòótọ́, ṣùgbọ́n ilẹ̀ dídà ó lè já okùn ọ̀rẹ́. Ẹ dákun ẹ̀yin ènìyàn mi, ẹ rántí wípé ojú kòkòrò ó lè fọ́ ohun tí ó nípọn jùlọ, ṣùgbọ́n ìgboyà, òdodo àti ìdáríjì ó lè wo ọkàn tó gbọgbẹ́ sàn. Ọ̀rẹ́ tó dà ọ́, ó lè gba ìdáríjì, ṣùgbọ́n àti gba ara ẹni gbọ́ ó lè pẹ́ díẹ̀. Dákun, yan òtítọ́, yan ìwà rere, yan láti jẹ́ ọ̀rẹ́ tó ní ọkàn mímọ́. Ire o.